Kábíyèsí Ọlọ́run. Kábíyèsí Ọlọ́run. Wọ́n kọ́ sọ́ọ̀sì lọ́wọ́, wọ́n ṣe àwọn nǹkan kan, àwọn ọmọ ìjẹ̀ka, àwọn ọmọ tọ́ọ̀gì, wọ́n wá wá láti gboro. Ẹ fún wa lówó ní kinní kankankan, wọ́n ń fàdá halẹ̀. Wọ́n bá ní wọ́n lọ pe bàbá ṣe bí ọba wá. Bàbá bá dé, kí lẹ fẹ́ kí n fún yín, owó ni ẹ gbà ní àbádùá. Wọ́n bá ní bàbá méjèèjì ni o. Kọ̀pẹ́ kò jìnà ni Oslary bá dé. Kò tí ì sí nípò kankan ńjọ́ náà. Ọ ẹsẹ̀ jáde kú òun túbú ni. Lọ bá dé, bàbá wọn làwọn ọmọ kan fẹ́ máa dà yín láàmú bì. Wọ́n ní àwọn náà ni. Ó ní mo pàṣẹ fún yín tí n bá tún rí ẹsẹ̀ nìkan ń bì yóò fi kú ṣèfàjẹ. Gbogbo wọn bá túká, wọn ò rí ẹnìkan kan mọ́dò ní Ọlọ́run kọ́ wá dà wọ́n láàmú. Bàbá wa ní wọn Oslary, ṣé bí Muslim wọn pè ọ́, ó ní bẹ́ẹ̀ ni. Ó ní mo lọ ṣe bí ọba. Á gbé ọ sépò tí bàbá rẹ ò dé rí. Ipò tó ò rọkàn sípò ó lè dé, ó dé bẹ̀. Oslary wa ń wọlé ẹ máa ń fọ tọ́ bàbá pé ẹ mọ́ rò pé owó yóò jó lórí gáràjì mọ́ o. Ẹ ń bá ti lọ sí ibi tó lọ yẹn ní kọ́lẹ́ẹ̀jì. Wọ́n yẹn fi jẹ nǹkan kan, wọ́n ní ṣe bí wọ́n lọ sọ̀yún. Kọ́lẹ́ẹ̀jì wo bàbá? Wọ́n ní wọ́n lọ sọ̀yún, wọ́n lọ́gà mi ti parẹ́. Àbẹ́ ẹ̀ tún gbọ́ ọ̀gá. Àríjọ tí wọ́n tún ànọ́ǹsì Oslary pé yóò jẹ ṣẹ́ àmọ́ àná.